opportunity for you to witness at any point in your life through Bible exposition series. They are so lifting, spiritual and inspirational messages from the powerful man of God, Pastor P.B. Owueye, the General Overseer of the Gospel Church of the Living God, Imo, Ilesha, Osun State, Nigeria. Prepare to have your heart set ablaze for Christ. For the Bible says, "Ye shall know the truth, and the truth shall set you free." Stay blessed as you live. Your present pain and agony will lead to joy. That's our title for the 5 days we started yesterday. Ìrora àti ìnira rẹ̀ ìsinsìnyí ayọ̀ ni yóò já sí. I repeat, Mo ti sọ. your present agony Ìrora rẹ̀ ìsinsìnyí àti ìnira rẹ̀ will lead to joy. ayọ̀ ni yóò yọrí sí. A mú àkòrí yẹn látinú ìwé wòlíì Àìsáyà The topic was taken from the prophet Isaiah, orí 66 chapter 66, ẹsẹ̀ ìkeje verse 7, dé ìkẹsàn-án. verse 7 to 9, Ẹsẹ̀ ìkeje verse 7 to 9. dé ìkẹsàn-án. Kí ó tó lọ bí? Lánàá, Yesterday, a wo àkọlé ibi. The sentence of evil and death on you is over. pé àkọlé ibi àti ti ikú lórí ìwà ó ti kọjá lọ. Àkòrí kékeré tí a wò lábẹ́ ti alẹ́ yìí tí a bá ti ń ṣe àlàyé kókó tó kó wa jọ fún ọjọ́ márààrún yìí. The simple topic we will examine this evening while explaining the general topic this Mo evening. pè ní all those who have shed tears with you will join you in happy singing and celebration. Gbogbo àwọn tó ti bá ọ sunkún ni yóò tún darapọ̀ mọ́ ọ láti yọ ayọ̀ àti kọrin. All those who have joined you in weeping, who have wept with you, Àwọn tó ti darapọ̀ mọ́ ọ láti bá ọ sọkún. will join you in happy singing and celebration. Gbogbo wọn náà látún darapọ̀ mọ́ ọ láti bá ọ kọrin ayọ̀ àti bá ọ yọ̀. And I announce to you, your present pain and agony will lead to joy. Mo tún sọ gbogbo ìrora rẹ àti ìnira ìsinsìnyí ayọ̀ ni yóò yọrí sí. You are reading Isaiah 66, verse 7, 8, 9. Ìwé Àìsáyà orí kẹrìndínláàádọ́rin ẹsẹ̀ ìkeje sí kẹsàn-án. Ó bímọ. Before she goes into labour, she gives birth. Kí ìrora rẹ̀ kí ó tó dé, ó bí ọmọkùnrin kan. Before the pain came upon her, she delivers her son. Ta ló ti gbọ́ irú èyí rí? Who has ever heard of such a thing? Ta ló ti rí irú èyí rí? Who has ever seen such things? Ilẹ̀ lè hù nǹkan jáde ní ọjọ́ kan bí? Can a country be born in a day or a nation be brought forth in a moment? Tàbí ahalẹ̀ bí orílẹ̀-èdè ní ọjọ́ kan náà? Ẹ ti dé ẹsẹ̀ kẹsàn-án. Nítorí bí Síónì ti ń rọbí jẹ́, bẹ́ẹ̀ ló bí ọmọ rẹ̀. Yes, no sooner is Zion in labour than she gives birth to her children. Ọ̀rọ̀ rẹ yóò já sí ìyanu. Amen. People will celebrate. Èmi ò àmú wá sí ìrọbí kí n má sì mú kí ó bí. Do I bring to the moment of birth and not give delivery? Says the Lord. Èmi ò àmú ni bí. Kí n ṣe inú ni Ọlọ́run rẹ̀ wí. Do I close up the womb when I bring to delivery? Says your God. Ibi tá a kà yìí mo ṣẹ́nu kú lánàá sí àkókò mi kúrú. Where we just read, Mo ní Ísírẹ́lì bí orílẹ̀-èdè I said Israelite as a nation. ni Ọlọ́run sọ àsọtẹ́lẹ̀ yìí lé lórí. They are the one God is prophesying about here. Wòlíì yẹn rí i pé wọ́n á gbanú ìnira àti ìrora kọjá. The prophet saw it that they will pass through agony and pain. Kódà wòlíì míì sọ pé mo rí gbogbo ojú tó dóró. Even some prophets said, I saw some faces laying.
Particularly wòlíì Jeremiah ló sọ bẹ́ẹ̀. That is, Prophet Jeremiah prophesied. Ó láwọn ọkùnrin fi ọwọ́ sí ẹ̀gbẹ́. I can see men standing akimbo. Orí ọgbọ̀n ní ìkànnì. That chapter Ó lójú 13. wọn joro, ó ní wọ́n ń ké, They look wọ́n wà ní ìrora, They were in agony. wọ́n ń rọ bíbí ẹni fẹ́ bímọ. They were traveling. Ó ní ara ni They wọ́n. want to deliver. Ẹ tiẹ̀ jẹ́ kí n kà. Má jẹ́ nǹkan jù. Jeremiah chapter 30. Jeremiah orí ọgbọ̀n. Ẹ gbé láti ẹsẹ̀ ìkíní. From verse 1. ọ̀rọ̀ tí ó tọ̀ Jeremiah wá láti ọ̀dọ̀ Olúwa wípé the word that came to Jeremiah from the Lord saying, báyìí lé Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí, this is what the Lord the God of Israel says. Pé Torí àkókò mi, ẹ bọ́ sí ẹsẹ̀ ìkẹfà. Ẹ bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ ìkarùn-ún kó lè yé wa dáadáa. From verse 5. nítorí báyìí ni Olúwa wí, Yes. thus says the Lord. Àwa ti gbọ́ ohùn ìwárìrì. We have heard a voice of trembling and panic, ẹ̀rù. Yìí kìí ṣe ti àlàáfíà. Of terror and not peace. Ẹ̀yin sáà béèrè bí ẹ̀sìn ní bí ọkùnrin a máa rọ bí ọmọ. Ọkùnrin a máa rọ bí ọmọ bí. Ask Men now, travail. see, whether a man can give birth to a child. Èyí ṣe tí ẹ̀mí ti rí Ìbéèrè ni ọkùnrin a máa rọ bí ọmọ bí. Do men travail? Wòlíì wá ní mo wá ríran o, kí ló rí? Prophet said, I Èyí ṣe tí saw. ẹ̀mí ti rí gbogbo àwọn ọkùnrin pẹ̀lú ọwọ́ wọn ní ẹ̀gbẹ́ wọn. Ẹ̀yin Why náà mọ̀, then do I see every man with his Ẹ̀yin náà hand on mọ̀. his loins? kò ṣeé ṣe kí obìnrin tó bá ń dojú ogun, ó gbọ́dọ̀ fi ọwọ́ sí ẹ̀gbẹ́ báyìí. You know, it's not possible for a man, Obìnrin tó for ń a rọbí, woman a traveling. fi ọwọ́ sí ẹ̀gbẹ́ méjèèjì báyìí. He will put his hand in Ó ní bẹ́ẹ̀ ni mo rí to her àwọn loins. ọkùnrin pẹ̀lú ọwọ́ méjèèjì ní ẹ̀gbẹ́ wọn Likewise, I saw men tí wọ́n ń jásẹ̀ standing mọ́lẹ̀ akimbo, bí ẹni fẹ́ bímọ. Bíbélì lẹ́ka traveling as if they want to deliver a baby. máa kà á. Èyí ṣe tí ẹ̀mí ti rí gbogbo àwọn ọkùnrin pẹ̀lú ọwọ́ wọn ní ẹ̀gbẹ́ wọn. Bẹ́ẹ̀ ni Why then do I see every man with his hands on his loins like a woman? Bí obìnrin ti ń rọbí. wọ́n dàbí obìnrin tí ń ṣe kéne. Like a traveling woman. Tí a sì sọ gbogbo ojú di jíjoro. Ojú wọn joro. Why are all faces set Bó o dáwàdà pale? sóbìnrin ní àkókò yẹn kò máa wàdà If wọn you crack ìrẹ́rìn. joke to women at that period, Bó o dánu sí wọn ò gbọ́ nǹkan kan. if you do anything funny Ojú to obìnrin á them, joro á fi ọwọ́ sí ẹ̀gbẹ́ báyìí. they look aggressive. Ojú rẹ̀ á kan kógógógógógó á fi ọwọ́ sí ẹ̀gbẹ́. Ó lè máa jásẹ̀ mọ́lẹ̀, ó lè máa súpé. They may be Oríṣiríṣi whistling sound different lẹ́ẹ̀ máa gbọ́. different sounds Torí ojú joro. because the Bíbélì face lẹ́ńkà. lean Ó or pain. ṣe Ó ṣe nítorí ọjọ́ náà tóbi. ọjọ́ náà tóbi. Alas, for that day will be great. Tó bẹ́ẹ̀ tí kò sí ọ̀kan sí irú rẹ̀. So that none will be like it. Ó jẹ́ àkókò wàhálà fún Jákọ́bù. Àkókò wàhálà fún kíni o? Jákọ́bù yẹn Time ní of Ísírẹ́lì bí trouble. orílẹ̀-èdè. Síbẹ̀, Jacob, a ó gbà á that is kúrò Israelite nínú rẹ̀. affiliation. So wòlíì Àìsáyà tó ń ríran tó ń sọ̀rọ̀. Prophet Isaiah that saw Òun náà rí i pé ọjọ́ ẹkún ń bọ̀ níwájú fún Ísírẹ́lì wọ́n ń rọbí. he saw it that a day of weeping is coming ahead of Israel, Ṣùgbọ́n ó rí ayọ̀ níwájú. but he could see joy ahead of Ìrora them. rẹ yóò yọrí sáyọ̀. Your pain Amen. today will end in Ó rí joy. ayọ̀ níwájú You wọn. can see joy Òun ló fi sọ wípé ahead. That is why he ṣé said, bẹ́ẹ̀ mi mo ní ká máa rọbí? I said that you travel. Ṣé màá jẹ́ kéèyàn ó rọbí? Will I allow a woman ò to ní jẹ́ ó travel bímọ? and not give birth to child? Bí ara bá ní ọ́, If you are feeling ṣé mi ò pain, ní jẹ́ kára ó tù ọ́? won't I comfort you again? Béèrè tó ń béèrè nìyẹn. That is the question. Wàhálà dé bá Jacob. A ó Jacob was gbà á in nínú trouble. gbogbo wàhálà He rẹ̀. will be delivered out of the trouble. Ṣé bí èmi mo mú ìnira wá? I bring about the Mo trouble. mọ̀ pé wàhálà dé bá ọ. I know you are in trouble. Ṣé mo mú ni rọbí? Kémi ó má mú ni bíbí? Will I bring to travail and not to deliver? Ó ní mo mú ni bímọ. I make Ṣé mi lè women ṣe to inú deliver. kó má bímọ Can mọ́? I shut their womb not to deliver, not to have Kéèyàn a ilé baby? yẹn Ọlọ́run ò lè sí ọ ní inú. It means God cannot shut your Gbogbo womb. tó bá sí ọ ní inú yóò jọ̀wọ́ lórúkọ Jésù. Anything that shut your womb will remove Ọlọ́run your ní hand. èmi ni mò ń mú ni bímọ. This, God said, I'm the one that make women ti to tún give sọ. birth. Èmi ni mò ń jẹ́ kéèyàn ó bímọ. I make them to deliver a baby. Èmi tí mò ń jẹ́ kéèyàn ó bímọ. I that do that,
Ṣé mi lè ṣe inú èèyàn kó Will má I bímọ? then shut a woman's womb not to have a Ìyẹn fi baby? hàn pé Ọlọ́run ò lè sí ọ ní inú kó má Which bímọ. means God can never shut your womb. Mo tún not sọ to have a baby. lẹ́ẹ̀kejì gbogbo ohun tó bá sí ọ ní inú Anything lálẹ́ that yìí shuts kó your tú ọwọ́ womb, lórúkọ let Jésù. them use their hand in the name of Jesus. Ó ní lójijì Suddenly, kó tó rọbí before traveling, bẹ́ẹ̀ ni ó bí ọmọ. he delivered. Kó tó rọbí Before traveling, bẹ́ẹ̀ ni ó bí ọmọ. he has the baby. Kí ìrora rẹ̀ ó tó dé bẹ́ẹ̀ ni ó bí Before ọmọ. the pain, he delivered the baby. Mo ní ọ̀rọ̀ rẹ yóò yọrí sáyọ̀ ni mo sọ ní your alẹ́. case will result into joy. Ojú tó joro The pain, láìrò tẹ́lẹ̀ lójijì suddenly, ọ̀rẹ́ yóò jáde sáyọ̀. your case will result into joy. Níta fẹ́ bá yín sọ̀rọ̀ lọ́jọ́ That is márùn-ún. what we want to discuss for this 5 days. Ẹ rí i pé ìsọtẹ́lẹ̀ yẹn kó ojú gbòòrò ó tún wá sọ pé mo rí ayọ̀ You know, níwájú it's rẹ a o. prophecy that they look pale, and he said, Mo "Ye that mọ̀ can sí see ìrora ahead rẹ of you. o. I know about your traveling." Àwọn ìsọtẹ́lẹ̀ tí mò ń ka àwọn kan ti This ṣe mú ìṣẹ́lẹ̀ lára prophet- ó dẹ̀ ń ṣe This lọ́wọ́lọ́wọ́. prophecy, some Ṣùgbọ́n are àwọn come to kan ò pass, tí ì ṣe. some is being fulfilled Ṣùgbọ́n now. gbogbo wọn ń Some are tọ́ka yet to sí be. olùgbàlà. All these prophecies are Pé ìgbà focusing on tí Christ. Jésù bá dá sí ọ̀rọ̀ Ísírẹ́lì. When Jesus stepped into the case of Israel, Lójijì suddenly, láì ṣe nǹkan kan nípa rẹ̀. without doing anything about Gbogbo ojú tó joro a ó tù wọ́n lára. all those pale Gbogbo àwọn tó fọwọ́ sẹ́gbẹ̀ẹ́ tó ń jásẹ̀ mọ́lẹ̀. all those Lójijì who put kan their tó hand rọbí in their wọ́n á lungs bímọ láyọ̀. before traveling, Amen. they will have a safe delivery. Ọ̀rẹ́ yóò yọrí sáyọ̀. Your case will result into Ọ̀rẹ́ yóò joy. yọrí sáyọ̀. Your case will result into joy. Àkókò wàhálà ló ń gbà kọjá. You are passing through the time of trouble. Ṣùgbọ́n ó ní màá yọ ọ́ nínú Said, wàhálà I mi. will deliver you in that trouble. Olúwa yóò kọ ọ̀yọ́ lórúkọ Jésù God mo will gbà. deliver you out of that trouble. Ó ń gbanú ẹ̀ kọjá. You are passing through it now. Bíbélì sọ pé ọ̀pọ̀lọpọ̀ Bible says, many, kì í ṣe díẹ̀ not few. ní ìpọ́njú àwọn olódodo. Many are the trouble of the righteous. Ọ̀pọ̀lọpọ̀ Many are the ní troubles of the ìpọ́njú àwọn righteous. olódodo. Ṣùgbọ́n Olúwa gbà á nínú gbogbo rẹ̀. For God deliver him out of them all. Gbogbo ìpọ́njú tó ń là kọjá All Olúwa the yóò yọ ọ́ affliction you nínú are passing gbogbo rẹ̀ through, pátápátá. God will deliver you out Olúwa of yóò yọ ọ́ all. nínú gbogbo rẹ̀ God will pátápátá. deliver you out of all in Jesus' name. Tí ẹ bá wò fẹ̀rẹ̀ Rúùtù orí kìíní Ruth chapter 1. jẹ́ kí n bóyá màá lè sọ díẹ̀ Maybe I will. tí àyè bá gbà mí. Tó bá tún jọ̀la màá máa fi díẹ̀ díẹ̀ kún. Rúùtù orí kìíní Ruth chapter 1. ẹ wo ẹsẹ̀ ìkejì sí ìkarùn-ún. Verse Ẹ jẹ́ 2 nǹka to díẹ̀. 5. Orúkọ chapter ọkùnrin 1. náà sì máa jẹ́ Elélékì. Ọkùnrin kan tó lọ sẹ́rìn àjò láti ilẹ̀ Júdà Bíbélì Man. sọ̀rọ̀. Yes. Orúkọ obìnrin rẹ̀ a sì máa jẹ́ Naomi. Ó ní ìyàwó Naomi. He had a wife, Naomi. Orúkọ àwọn ọmọ rẹ̀ ọkùnrin méjèèjì a sì Wọ́n máa bí jẹ́ ọmọ Málónì ọkùnrin àti méjì. Kílónì. A ò ní túmọ̀ orúkọ He had wọn two lálẹ́ sons. yìí. A kàn fẹ́ mú kókó kan jáde ni. Yes. Àwọn ará Efrata ti Bẹ́tílẹ́mù Júdà. Bẹ́ẹ̀ ni. Wọ́n sì wá sí ilẹ̀ Móábù. Wọ́n sì ń gbé ibẹ̀. Mo ń gbọ́ òyìnbó. And the name of the man was Elimelech, and the name of the wife Naomi, and the name of the two sons Mahlon and Shilon, Ephrathites of Bethlehem, Judah. And they came into the country of Moab and continued there. Wọ́n lọ sílẹ̀ Móábù láti wá oúnjẹ lọ. They went to Elimelech the ọkọ land of Naomi sì Moab. kú. Ọkọ kú. The husband Wọ́n died. sì kú òun àti àwọn ọmọ rẹ̀ Ó ọkùnrin kú àti àwọn ọmọ rẹ̀ méjèèjì. Remained the woman and the two sons. Ẹsẹ̀ ìkẹjọ Verse 8. sí ìkẹwàá. Naomi sì wí fún àwọn aya ọmọ rẹ̀ méjèèjì pé. Nínú ìrìn àjò yẹn ni Along the journey, ọmọkùnrin méjèèjì tó bí yẹn the two sons, wọ́n gbéyàwó. they married. Ìyàwó àwọn méjèèjì náà tún kú. The two sons died eventually. Naomi wá sọ fáwọn ìyàwó ọmọ rẹ̀ méjèèjì. Naomi now tells Bíbélì lẹ̀ ń kà. Ẹ The lọ wife of kí the son. olúkúlùkù padà lọ sí ilé ìyá rẹ̀. Ẹ máa lọ ilé yín o. Go back to your Return house. it to our mother's house. Kí Olúwa kí ó ṣe rere fún yín. Ṣé Ọlọ́run á ṣe rere fún yín, ó máa dá fún yín. God will do you good. Gẹ́gẹ́ bí ẹ̀yin ti ṣe fún àwọn òkú àti Bẹ́ẹ̀ni. fún mi. As you have dealt with the dead and with me. Kí Olúwa kí ó fi fún yín kí ẹ̀yin lè rí ìsinmi. The Lord grants that you may find a home and rest. Ẹ rí i pé Olúkúlùkù márèèjì jẹ́ bí ìsinmi fóbìnrin. In marriage is Ó jẹ́ bí a ìsinmi. place of rest for women. Fóbìnrin. For women. Bó ni mo ló jẹ́?
a place of rest. Marriage yìí tiẹ̀ ò ní jẹ́ bí ìnira. May your own marriage not be a place of Ọlọ́run ṣe affliction ní for ibi you. ìsinmi. God do it as a place of rest for women. Òun ló fi jẹ́ wípé That is why inú ìsinmi ni a pe ìjọ sí. the church was called to rest. Inú ètò ìgbéyàwó la pe ìjọ sí. God was called to the plan of marriage. Inú ètò ìgbéyàwó To the marriage. la pe ìjọ sí. That is, church were called into The marriage. church The church. is called to the institution of marriage, and we are betrothed to our espoused to our husband, A ti fi wá fún ọkọ kan. expecting the day of the final marriage. A sì ń retí ọjọ́ ìgbéyàwó gan. So the day you become a Christian, Ọjọ́ tá a bá ti do nígbàgbọ́. you are now exposed to your husband. A ti fi ọ́ lé ọkọ lọ́wọ́. So A fi ọ́ you fún have ọkọ kan. a first taste of the final rest of marriage. Òun tọ́ ohun tí wàá bọ̀ wá bá nínú ètò ìgbéyàwó gan o ti ń tọ́ wò The lọ́wọ́lọ́wọ́. consummation of marriage is when we get to the marriage supper of the Lamb, when Jesus comes. Àṣepé ètò ìgbéyàwó gan ni ìgbà tá a bá dé ibi That is when we shall have our ìgbéyàwó final ọ̀dọ́ rest. àgùntàn. Ibẹ̀ láti ní ìsinmi. But there is a rest Láéláé. for us today, Ṣùgbọ́n a ní ìsinmi wà fún wa that lọ́jọ́ òní we now báyìí. have a husband, Torí pé a ní ọkọ kan. just like a young lady. Bí ọmọbìnrin. The Bí moment ọ̀dọ́mọbìnrin. the young lady has somebody that has given him a hand or her a hand of marriage, Ní kété tí ọ̀dọ́mọbìnrin bá ti ní ọkùnrin kan tó ní òun fẹ́ fẹ́. and the parents sanctioned it, Táwọn òbí sì fọwọ́ sí. even though the marriage has not been consumed, Bó tilẹ̀ jẹ́ pé wọn ò tí ì ṣègbéyàwó. the lady will be at rest. Ọmọbìnrin yìí á máa That balẹ̀. is the rest we have today in Ìyẹn ni Christ. ìsinmi táwa náà ní lónìí nínú Jésù. That is the rest we have today. Ìsinmi tá a ní lónìí Our nínú final Jésù. rest will be when Jesus comes. Ìsinmi ìkẹyìn ní ìgbà tí Jésù So gan bá wá dé. these women, these two young ladies, Àwọn ọ̀dọ́mọbìnrin méjì have yìí no rest. wọn ò ní ìsinmi. And Naomi was praying for them that may God give you rest. Naomi ìyá ọkọ wọn wá ń gbàdúrà fún wọn pé kọ́lọ́run kó fún wọn ní May ìsinmi. God give you rest. Pé kí Ọlọ́run kó fún wọn ní ìsinmi. But Ruth refused to go back. Ṣùgbọ́n Rúùtù kọ̀ láti padà. She followed, and she was a time of weeping for Naomi, Ruth, and the other woman. They were in agony. They were in pain. Wọ́n wà nínú ìrora, wọ́n wà nínú ìnira. But you all remember that Ṣùgbọ́n àrántí. their pain, the pain and the agony of that old woman, Naomi, was turned to joy. Ìrora àti ìnira obìnrin yìí nígbà ó ṣe ó di ayọ̀. The agony of Ruth, the weeping of Ruth, was turned to joy. Ẹkún Rúùtù àti ìrora òun náà àyísáyọ̀ Your fún. agony and your pain will be turned to joy. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ìrora àti ìnira rẹ̀ And á dà I lórúkọ Jésù. announce Èmi náà mo wá ń sọ. all those who have shed tears over you. Gbogbo àwọn tó ti sunkún lé ọ lórí. I repeat, all those who have shed tears over you Gbogbo àwọn tó ti sọkún lé ọ lórí. will join you in happy singing and celebration. Wọ́n á darapọ̀ mọ́ ọ nínú orin ayọ̀. Wọ́n á sì bá ọ yọ̀. I read again. Mo túkà. All those who have joined you, those who have shed tears over you, Gbogbo àwọn tó ti sọkún lé ọ lórí. will àbí lórí join ọ̀rọ̀ you rẹ. in happy singing and celebration. Gbogbo wọn ni ó tún bá ọ yọ̀ tán darapọ̀ mọ́ ọ láti kọrin. Shout hallelujah. Hallelujah. In Isaiah 66 verse 10, Nínú ìwé Àìsáyà orí you can kẹrìndínláàádọ́rin use the ẹsẹ̀ ìkẹwàá Message rẹ̀. Bible to bring my point. Isaiah 66 Ìwé Àìsáyà orí Verse kẹrìndínláàádọ́rin ẹsẹ̀ ìkẹwàá. Ẹ bá Jerúsálẹ́mù yọ̀, kí inú yín sì dùn pẹ̀lú rẹ̀. Gbogbo ẹ̀yin tí ó fẹ́ ẹ bá yọ̀ fún ayọ̀. Gbogbo ẹ̀yin tí ń gbààwẹ̀ fún un. Rejoice, Jerusalem, and all who love her. Celebrate, and all you who have shed tears over her. That's where I pick my topic. Ibi tí mo ti mú All ọkùnrin yìí. those who have shed tears over you will rejoice and sing with you in Jesus' name. Gbogbo àwọn tó ti Amen. sọkún lórí ọ̀rọ̀ rẹ ni ó tún bá ọ kọrin ayọ̀ tán wá bá ọ yọ̀. It is when, according to my text, Gẹ́gẹ́ bí when ìyàpò the yìí wà. joy of Jerusalem will come, Nígbà tí ayọ̀ Jerúsálẹ́mù ó because pàdé. he has passed through pains and agony. Torí ó ti la inú ìrora àti ìnira kọjá. People will celebrate with us. Àwọn ènìyàn á wá bá yọ̀. People will celebrate with you. Àwọn ènìyàn á bá wọ náà yọ̀. Tell yourself in the Sọ fúnra presence rẹ. of God,
people will celebrate pé with níwájú me. Olúwa àwọn ènìyàn á bá mi yọ̀. Àwọn tó bá mi sọkún, wọ́n á bá mi Those yọ̀. who wept with me will celebrate Àwọn and sọ̀rọ̀ sing mẹ́tẹ̀ joy bá over ló ti bà nínú jẹ́, me. wọ́n á bá mi yọ̀. Those who my Those case that have have been set over me giving will them rejoice. problem or that Bẹ́ẹ̀ ló máa celebrate rí with lórúkọ me Jésù ni mo will gbàdúrà. rejoice with me. Amen. So shall it be in Jesus' Ṣàmẹ́yẹ kó name. kanlẹ̀ dáadáa. Amen. Jẹ́ ń fi àpẹẹrẹ kékeré kan. Let me use a simple example. Ọjọ́ ayọ̀ Jerúsálẹ́mù ń bọ̀. The day of joy for Jerusalem is at hand, Ó ń bọ̀ níwájú báyìí. coming soon. Tí gbogbo ayé á máa bá yọ̀. The whole people will rejoice Àwọn tó with ń kùn him. eré ẹkún lé e lórí. Those who have been weeping for Wọ́n bọ̀ wá her, yọ̀ lé lórí. they are coming to rejoice with Gbogbo àwọn her. tó kùn eré ẹkún lórí ọ̀rọ̀. Those who have wept over your case, Tí ọ̀rọ̀ rẹ over ti your fún ní faith, ìbànújẹ́. that your case is giving them headache. Ọjọ́ ayọ̀ rẹ̀ á dé. Your own day of joy will Ó soon come. kọrin ayọ̀. You will sing the song of Wọ́n wá joy. bá ọjọ́ ayọ̀ They are ìṣẹ́gun. coming to celebrate with you. Jẹ́ kí n lo àpẹẹrẹ kékeré yìí. Let me use a simple Nínú example. èkejì Sámúẹ́lì. In 2 Samuel Orí ìkẹẹ̀ẹ́dógún. chapter 15, Ẹsẹ̀ méjì ni mo máa kà ń bẹ̀. just 2 verses there. Ẹsẹ̀ ìkẹtàléníogún. Verse 23 23 àti ẹsẹ̀ ọgbọ̀n. and verse 30. Gbogbo ìlú náà sì fi ohùn rárá sọkún. And all the country wept with a loud voice. Kí ló lè mú gbogbo orílẹ̀-èdè máa sọkún? What can cause the whole Gbogbo ìlú entire sọkún nation pẹ̀lú ohùn to rere. wept? Bíbélì lẹ̀ ń kà. Gbogbo ènìyàn sì ré kọjá. And all the people passed over. Ọba sì ré kọjá odò Kídrónì. Ní ọjọ́ tí ọba ń jáde kúrò ní ìlú. In the day the king is moving out of the city, Tí Absalom gba ààfin ọba. when Absalom took control of the palace, Tí ìdìtẹ̀ lé mọ́ Dáfídì. the storm was so terrible, Tó dàbẹ́ ni pé adé ṣí lórí as rẹ̀. if the crown had been removed. Ìbànújẹ́ bá a. He was sorrowful. Ọ̀fọ̀ ṣẹ́ gbogbo ìlú. There was a mourning in the entire city. Gbogbo ìlú bẹ́ẹ̀ ti ń sọkún kíkorò. The whole city were wept. Dáfídì ń lọ. David was going. Ọ̀gọ̀rọ̀ èèyàn ń lọ pẹ̀lú rẹ̀. Many people were following him. Ẹsẹ̀ ọgbọ̀n. Ẹ̀rí bó ṣe ń lọ kì í ṣaráàlú nìkan ló ń sọkún. None the people Ọba of the gan ń city, bọ́ bàtà. even Ó ń king, bọ́ bàtà. Ó ń removed sọkún bó ṣe ń lọ. Ẹsẹ̀ ọgbọ̀n. and Dáfídì sì ń continued gòkè lọ weeping as ní he was òkè going. igi òróró. Eo! Dáfídì sì ń gòkè lọ ní òkè igi òróró. Yes. So David went up by the ascent of the Mount of Olives. Ó sì ń sọkún bí ó ti ń gòkè lọ. Ó ń sọkún bó ti ń gòkè lọ. And went as he went up. Ó sì borí rẹ̀. Ó ń lọ láì ní bàtà ní ẹsẹ̀. And he had ti his gbọ́. head covered and went barefoot. Ó ń lọ láì ṣe kéne. Was going. Eo! Went barefoot. Gbogbo Ó ènìyàn- Eo! gbogbo èèyàn tí ó wà lọ́dọ̀ rẹ̀. Olúkúlùkù ọkùnrin sì borí rẹ̀. Wọ́n sì ń gòkè. Wọ́n sì ń sọkún bí wọ́n ti ń gòkè lọ. Gbogbo ẹni wà lọ́dọ̀ rẹ̀. All those that were going with Oníkálukú him, daṣọ bojú. they covered their faces Wọ́n ń sọkún bí or wọ́n their ṣe head, ń lọ. weeping Ọba as bọ́ they were bàtà. going. Ọba Even bọ́ bàtà kúrò the king lẹ́sẹ̀. was going barefooted, Ó ń sọkún bó ṣe ń lọ. weeping as he was Gbogbo àwọn going. èèyàn ń sọkún pẹ̀lú rẹ̀. Likewise, Gbogbo all ìlú those ké who are going with lókèèrè him, wọ́n káwọ́ lérí wọn the bẹ̀rẹ̀ whole sí ń city, sọkún. Ọ̀pọ̀ were ńlá weeping. ṣẹ̀ ní ìlú there was a great mourning lórí in the ọjọ́ city wàhálà Dáfídì. because it was a day of trouble of David. Ọjọ́ wàhálà Dáfídì. A day of trouble for Ó David. dé bá tiẹ̀ lóde. It came upon him. Tiẹ̀ náà lóde yìí. You are passing through yours Ṣùgbọ́n ọjọ́ now, ayọ̀ rẹ̀ dé. but his own joy Ọjọ́ ayọ̀ eventually tiẹ̀ came. náà máa Your dé. own joy will come. Amen. Àwọn tó bá sọkún nígbà tó Those who sọ. wept with him while he was going, Ó tún padà sáàfin. he returned to the palace. Kódà ẹkún yẹn pọ̀ kì í ṣe bẹ̀yẹn lẹ́kún The yẹn pọ̀. wept was so much. Orí 18 ẹ jẹ́ kí n fi lé lórí. Kẹ́ mọ̀ pé wàhálà tó bá Dáfídì pọ̀ gan. For you to know that David was so Pé kì í ṣọ́ crushed ọ̀rọ̀ and pé wọ́n lé in lórí trouble. ìtẹ́ nìkan kọ́. Ọmọ ẹ̀gán tún kú lé lórí. Even one of his 33 sons verse. was Fún 2 Samuel 18:33. Ọba sì kẹ́dùn orí púpọ̀. kejìdínlógún So ẹsẹ̀ ìbànújẹ́ máa ń yílu kẹtàdínlọ́gbọ̀n. wa nígbà míì. There are Ẹkún máa ń times yílu ẹkún nígbà míì. sorrow or Bíbélì money ń after sọ̀rọ̀. money, sorrow Ọba after sì kẹ́dùn sorrow. púpọ̀. And the king was much moved. Ó sì gòkè lọ sí ìyẹ̀wù tí ó wà lórí òkè bodè. And went up to the chamber over the gate. Ó sì sọkún and Ó wept. sọkún. Báyìí ló ń wí bí ó ti ń lọ. Bó ṣe ń And lọ. as he went, thus he said, Ọmọ mi Absalomu. Ọmọ mi Oh, Absalomu. my son Absalom. Ọmọ mi Absalomu. My son Absalom. Ha! Ah!
Ìbá ṣe pé èmi ni ó kú ní ipò rẹ̀. Would Ọmọ mi. Èwo ló sàn jù? Which is better Kọ́mọ ẹni kú àbí kéèyàn ó kú? for a child of a Òun lẹni man tí to Dáfídì die sọ or yìí. for that person to die? Gẹ́gẹ́ bí bàbá àti ìyá, As a ó máa parent, ń wù wá ká kú. we felt Kọ́mọ wa wà at times láyé. that we should Ṣé mo die parọ́? for our children to be alive. Mo ní ṣé mo parọ́? Am I lying? Àbò fẹ́ kú ṣáájú ọmọ, àbò fẹ́ kọ́mọ rẹ̀ kú ṣáájú rẹ̀. You want your children to go before you? Ó lé èmi nìbá kú kú That I yìí. should have died Èmi ní instead bá of gbá kú rẹ you. kú. I should have died for you. Ìbànújẹ́ yìí lu ìbànújẹ́. Sorrow upon sorrow. Mi ò mọ̀ bóyá bí tiẹ̀ náà ṣe rí I ni. don't know, maybe that is what we are passing through now. Ohun tí ìbá sọ ọ́ dẹ ní ìyẹ́ ní What ìyẹ́. would have made you Gbogbo a ẹ honorable gbogbo ẹ di person? ẹkún. Everything turned to sorrow. Ṣùgbọ́n tí ẹ bá ń kàtàn yìí But lọ, if you continue reading ẹ the rí i pé story, ọjọ́ ayọ̀ dé bá you discover Dáfídì. eventually a day of joy came. Olúrọ̀pọ̀ dé bá Dáfídì. Then there was a substitute. Ó tún ní ọmọ míì He had, tó gorí he àga, had another son tó di olókìkí lórí àga. that was enthroned and became popular. Olúwa yóò sọ ọ́ dolókìkí. God will make you popular. Gbogbo àwọn tó bá ọ sọkún, wọ́n á bá ọ yọ̀ ní Who mò ń wept sọ. with you will rejoice with you at Wọ́n bá last. Dáfídì kọrin ìyìn o. They joined David to sing Wọ́n bá Dáfídì a yọ̀ o. praising song. Àwọn kan ń They ṣe rejoice with jàgínní him. nígbà tó ń lọ. Some people were making jest of him. Gbogbo wọn ló while tún he wá was bá going. yọ̀ o. Eventually they came to Gbogbo àwọn celebrate tó ń him. yọ̀ lórí ọ̀rọ̀ rẹ lórí So- wọn bọ̀ wá bá ọ yọ̀ ni mò ń sọ. Those who are Amen. celebrating with you now will come to celebrate Àwọn tó dẹ̀ again. bá ọ sọkún, wọ́n á tó bá ọ yọ̀. Likewise, those who Amen. wept with you, Àwọn they are tó ń coming yọ̀ to lórí ọ̀rọ̀ rẹ, celebrate you. wọ́n á bá ọ yọ̀ nígbà tó Those bá who yọ̀. rejoiced with you before, they are coming to rejoice with you again. Símẹ̀ ń sọ̀kò olùbó ti ń lọ. Shimei was stoning David as he was Ó going. wá tẹríba nígbà tọ́jú ayọ̀ rẹ̀ dé. Eventually, he came to bow down. Ọjọ́ ayọ̀ rẹ̀ á dé ni mò ń sọ. Your own day of joy. Amen. Ọjọ́ ayọ̀ rẹ̀ á dé ni mò ń sọ. Your own day of joy. Ọjọ́ ayọ̀ rẹ̀ á dé ni mò ń sọ. Your day of joy will come. Ọjọ́ ìtura rẹ̀ á dé ni mò ń Your sọ. day of comfort. Ọjọ́ ìsinmi rẹ̀ á dé ni mò ń sọ. Your day of rest. Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù. So shall it be in Jesus' name. Mo yán kókó kan níbí. Orí kókó yẹn ni I màá máa touch kọ́ a ẹ̀kọ́ point ìwé lọ. here. I rebuild my Kókó point yẹn ni upon that ọ̀rọ̀ point. ikú. It's a matter of death. Tọ́ bá lóhun tó fúnni tó pani lẹ́kún jù láyé. If there is anything that can cause weeping Kú olólùfẹ́. for one love to die, Bí í ṣe kú olólùfẹ́ yẹn gan ló ń pa wá it's lẹ́kún. not that one that causes weeping. À ń sunkún ara wa. We are weeping of ourselves Torí àmọ́ bí tọ̀rọ̀ wa máa já sí. because we don't know what will come thereafter. Ikú máa ń mú ẹkún lọ́wọ́. Death normally máa ń mú accompanies ọ̀pọ̀ weeping lọ́wọ́. and money. Torí àwa tó wà láyé àmọ́ bọ́dọ̀ wá ṣe máa já sí. Because we that remain, we don't know Ẹ what máa will gbọ́ come oríṣiríṣi ọ̀rọ̀ tí later. èèyàn bá kú. You'll be hearing different kind of Tó bá jẹ́ pé things. ẹgbẹ́ èèyàn ló kó àwọn kòlíṣì ẹjọ́jọ́ ń fọ́gùn. If Ẹlòmíràn máa ní kò ní the kí là ń fọ́gùn colleagues fún. Kí that là ń fọ́gùn fún. we were struggling Gbogbo fọ́gùn together may tẹ́lẹ̀ say, ní. it's of Gbogbo no kí là ń need. jìyà fún. Why Kí là ń are ṣe we wàhálà lé suffering lórí. ourselves? Ẹkún ara wa là ń sùn. We are weeping for ourselves Torí àmọ́ ibi tó máa já. because we don't know the end Fún ẹ̀rù result. kú ń ba gbogbo ènìyàn lábẹ́ ọ̀run. All men are afraid of death. So ikú mú ọ̀fọ̀ lọ́wọ́. Death accompanying sorrow Ó mú or ìrora mourning, lọ́wọ́. agony, Ó mú ìbànújẹ́ lọ́wọ́. sorrow, Ó mú ẹkún lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀. accompanying weeping. Ṣùgbọ́n Ọlọ́run ti ṣètò. But God has made a plan. Ó ti sọ ọ̀rọ̀ ikú dayọ̀. He has turned the issue Ó of ti death to sọ God. ọjọ́ ọ̀fọ̀ dọjọ́ The day of ọjọ́ rere. mourning to day of happiness. Mò ń kà lánàá. I was Ọjọ́ reading ọ̀fọ̀ rẹ yesterday. yóò di ọjọ́ Your rere. day of mourning will be turned to the day of happiness. Inú sáàmù mo ti kà lánàá ẹsẹ̀ I read kọkànlá. it. Orí ọgbọ̀n. Psalm Ẹsẹ̀ 30 kọkànlá. verse 11. Ẹ jẹ́ n sáré kà. Psalm 30 verse 11. Sáàmù orí ọgbọ̀n. Ẹsẹ̀ kọkànlá. Psalm 30 verse Ìwọ ti 11. sọ ìkáàánú mi di ijó fún mi. Ọlọ́run á sọ ìkáàánú rẹ di ijó. Ìwọ ti bú aṣọ ọ̀fọ̀ mi kúrò. Bẹ́ẹ̀ nìkan tí Jésù wá ṣe nìyẹn. That is the What purpose is of Jésù Jesus wá coming bọ́ to aṣọ ọ̀fọ̀ kúrò Jesus lọ́rùn came to ẹ̀dá. remove the mourning garment from all. Wọ́n sì fi ayọ̀ dì mí ní àmùrè. Ènìyàn di oníhòòhò nínú Ádámù. Men became naked in Adam. A gbé aṣọ ọ̀fọ̀ wọ̀ wá Then nínú the Ádámù. garment of mourning were put upon men. Jésù ló wá bọ́ aṣọ ọ̀fọ̀ kúrò. Jesus came to remove this Ó wá garment sọ of ẹkún mourning. wa di We ẹ̀rín. now turn our weeping to Ó wá sọ laughter, ìkáàánú wa dayọ̀. our sorrow Lórí to ọ̀rọ̀ joy ikú. on the issue of death. Jésù ló wá yanjú rẹ̀. That is the purpose of Jesus coming to Torí the gbogbo world. aṣejókòó tójú wa ń dàn. As we are sitting, looking radiant, Orí òkè ń kún torí ọ̀rọ̀ ikú. the Orí òkè àdúrà
The mountain of prayer Ó kún. being full Àwọn kan ò tí ì today sọ̀kalẹ̀ báyìí because of the issue of death. láti September 1 ó di December kan tó sọ̀kalẹ̀. Some people are there for months till December. They won't come. They won't Ní kété tí come to September 1 ti la ogo, since September 1. àdúrà ọlọ́jọ́ méje Prayer torí oṣù bàbà because of the má jẹ́ ó dì wá lẹ́rù ember o, má jẹ́ ó gbé wa lọ o, oṣù bàbà ti dé o, all oṣù these bàbà ti dé o, months oṣù bàbà má jẹ́ ó tù wá, má jẹ́ ó bà wá o. looking for protection, Àwọn place kẹ́kọ̀ọ́ of wà lórí refuge. òkè tí mo ti ń sọ. Some are still upon the mountain. Lórí ọ̀rọ̀ ikú kán má kú ní On the kán má issue kú of ní death, September, for them not October, to die November, on December. Baba month. Tó bá wá di December 1, In December 1, another trouble. ìgbé àwa máa lọ yà. December Prayer, kó má dì wá lẹ́rù o. every corner Kó má dì wá lẹ́rù For o. December, not to pack them along. Ọmọ ènìyàn ń bẹ̀rù ikú. Men are afraid of death. Ìjọ́ tí Solomoni Ọlọ́run ní kó sọ nǹkan tó ń fẹ́. The day God request of Solomon to Ọlọ́run ní mo gbọ́ àdúrà present his rẹ̀. case, God said, I've heard your prayer. Ó ò béèrè You are not asking fún ẹ̀mí ọ̀tá rẹ̀. for the life of your enemy. Àwẹ̀ ọjọ́ méje tó gbà torí kọ́ta kú kò má bàa ń lé. The 7 days fasting you have for your Yẹn enemy ló ń to lọ. die. That is what is going Pé- on today in the world. Ìṣọ́ òru méje mo máa ṣe lórí ọ̀rọ̀. Just Mi 7 ò ní vigils. sọ̀kalẹ̀ fọjọ́ méje. I will not come down Mi ò ní bá ń till lé. 7 days. I will not meet him at home Ìgbọ̀n bá again. dẹ̀ ti dénú ilé òun láti ọ̀ka àbọ̀. By the time you return home, he will be the first person to welcome you. Wọ́n á tó padà sórí òkè. Won't you return back to the mountain again? Wọ́n á tó padà la máa tún gbé wò. Won't you return another? Ohun tó máa ń fa round orí of òkè fasting? nìyẹn. À máa padà orí òkè orí òkè Those orí are the òkè. causes Bàbá orí òkè á dẹ̀ máa tún wọ́n jẹun. mountain. And the man Torí ọ̀rọ̀ will yìí. be feeding on them because of the case of death. Ọlọ́run ní wọ Sólómọ́nì. Ó God béèrè said, fún ẹ̀mí Solomon, ọ̀tá rẹ̀. because you didn't Ó request for béèrè the pé life of kẹ́mi your tiẹ̀ gan enemy. ó gùn. You don't even ask for longevity of your own life. Ó tún béèrè ọ̀rọ̀. You don't ask for riches. Gbogbo mẹ́tẹ̀ẹ̀ta tó béèrè ni mo máa fi fún These ọ. 3 things you didn't ask for, I will Torí give o it to tètè you. wá mi, o wá mi, Because o fẹ́ you mọ̀ seek mí, me first. o fẹ́ mọ̀ You nú mi, want to know me o fẹ́ more. mọ̀ mí. You want to know my mind. Nítorí náà, ọ̀rọ̀ tó o béèrè máa sọ ọ́ sí Riches ọlọ́rọ̀ láyé. that you didn't request for, I will make you rich. Ọ̀tá kan ò ní borí ẹ lórí No ilẹ̀. enemy will Mo overcome dẹ̀ you. máa rí i pé mo fún ọ lẹ́mìí gígùn. And I will make sure I give you long life. Àwẹ̀ àwọn ọjọ́ méje olórí òkè kò ní kó That má kú lọ́dún yìí o. 7-day fasting doesn't prevent Tó you o bá from kú bolo ó yà sí. dying. If you die today, Kò wá farabalẹ̀ where bá are láyé you mi heading lálẹ́. to? Ọlọ́run ti ṣètò. God has made a plan. Ọjọ́ rere ló wà níwájú rẹ. A good day is ahead of you. Ọjọ́ ayọ̀ ló wà níwájú A rẹ. day of joy is ahead of you. Wọ́n kọ́kọ́ wá bèbè kó o kọ́kọ́ farabalẹ̀ kó o mọnú Ọlọ́run nípa ayé rẹ. First, come to know the mind of God concerning your Tó o life. ti béèrè pé kí ni mo wá ṣe láyé Have rí? you ever asked yourself what Torí is ohun the tó purpose wá of ṣe my láyé coming to yẹn this ló gbọ́dọ̀ world? kó farabalẹ̀. The purpose for which you are in this world, that is why you must calm down. Mérò kó wáyé jẹ́jẹ́. I don't think you come for this world for food alone. Àlòmíràn kó ọmọ lòun wá bí láyé. Bẹ́ẹ̀ Some bá dẹ̀ tí people ọmọ bí think ó lè they gbé came nǹkan jẹ. purposely for this world, maybe for baby or children. Owó la wá ní láyé And when they don't have dàbá that children, there will be problems. oríṣiríṣi nǹkan náà ń gbé jẹ We lọ́wọ́lọ́wọ́ are báyìí. here to have Ẹni money. pé ṣe làwọn èèyàn ń kú ṣeré báyìí. You see, people are just dying for dying sake Ilé now ayé fún wọn. because Wọn ò mọ nǹkan tán wá they ṣe are láyé. tired. They don't know the purpose of their coming to this world. Wá fara rẹ balẹ̀. Calm down. Ní ti ìṣẹ́kù, ò ní ṣẹ́kù. Talking of premature death, there Nínú is ètò premature death in ìgbàlà, your way. ọjọ́ gígùn wà ń In bẹ̀. the plan of salvation, Nínú there is ètò longevity ìràpadà, there. ọjọ́ gígùn wà In ń the bẹ̀. plan of redemption, there is long life there. Nínú ètò ìràpadà, In the á plan of fi ọ̀tá redemption, sí abẹ́ ẹsẹ̀ rẹ̀. enemy will be put under your Kódà feet. ètò ìràpadà pàápàá ọjọ́ gígùn ni. Redemption ọjọ́ plan gígùn ni. itself Láti is a ayé long yìí sí life. ayérayé. From here to eternity. Ayọ̀ ikú kò nú ètò ìràpadà, ayọ̀ ikú kò nú ọ̀rọ̀ ọmọ The ènìyàn. plan of redemption remove death from the Kò ń ṣe pé o máa plan of pẹ́ man. láyé nìkan. not that O you ní live long pẹ́pẹ́ life, ìyà. you will not live Amen. O ní here, pẹ́pẹ́ ìbàjẹ́. you will not live here to suffer. Bí a bá dẹ̀ máa ká èso ẹ̀, Ọlọ́run ló máa ká By èso the rẹ̀. time God will harvest you, it's God that will do that. Kò ń ṣe pé ọ̀tá ló máa lù ọ́ It's pa. not enemy that will Ní kill ti you. ọ̀tá, á fi ọ̀tá sí Of abẹ́ the ẹsẹ̀ rẹ̀. enemy, they are under your feet already. Ní ti tó o lò, Of Olúwa what yóò we pèsè ohun use, tó o lò láyé. God will make Amen. O provision ní for that. tálákà lórí ilẹ̀. You will not be Amen. wretched upon the land. Ọ̀rọ̀ ikú fò bani nínú jẹ́. The issue of death is so Tó sorrowful jẹ́ pé that ẹkún ni. Ẹkún it's ni. weeping
always. Títí dòní, Till ẹ̀kọ́ ni lórí ọ̀rọ̀ today, yìí. is weeping on the issue of death. Ṣùgbọ́n Jésù wá gbàṣọ ọ̀fọ̀ lọ́rùn wa. But Jesus came to remove that Ẹ má garment of jẹ́ ńlá money from agbójìnà us. àpẹẹrẹ kékeré kan ní kànmọ́kànmọ́. Just as simple Sámúẹ́lì example. kejì, 2 Samuel orí ìkẹta, chapter 3. ẹbẹ̀ ní 31. 2 Samuel chapter 3, Ẹnìkan ló kú níbẹ̀ verse 31. tó ká Somebody Dáfídì died, lára. someone died, Ó ká lára gan. and Bíbélì David sọ. was so fún Jóábù. concerned. Ẹ o, Dáfídì sì wí fún Jóábù àti fún gbogbo ènìyàn tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ pé ẹ fa aṣọ yín ya, tí ẹ̀yin kí ó sì mú aṣọ ọ̀fọ̀, tí ẹ̀yin kí ó sì sọkún níwájú Ábínérì. Dáfídì ọba tìkára rẹ̀ sì tẹ̀lé pósí rẹ̀. Wọ́n sì sin Ábínérì ní Hébroni. Ọba sì gbé ohùn rẹ̀ sókè ó sì sọkún ní ibojì ọba Ábínérì. gbé ohùn rẹ̀ sókè, ó sọkún ní The king ibojì lifted Ábínérì. up his Gbogbo àwọn voice èèyàn and náà sì wept. sọkún. They gave Gbogbo him èèyàn advice, sọkún. and people Ọba sì wept. sọkún lórí Ábínérì. Kí ló wí? Wọ́n sì wí pé Ó wí pé Ábínérì ìbá kú ikú aṣiwèrè. Ábínérì, ó kúkú aṣiwèrè. Abner A kò sáà dì ọ́ ní died a ọwọ́. policeman. Àdì ọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni a kò sì kan ẹsẹ̀ rẹ lé àbà. Ah, Gẹ́gẹ́ bí ènìyàn ti ṣubú níwájú àwọn ìka ènìyàn. Bẹ́ẹ̀ ni ìwọ ṣubú. ó ṣubú níwájú ìkà ènìyàn bí Gbogbo àwọn eléyìí. èèyàn náà sì Fell tún in sọkún the lórí presence of rẹ̀. wicked men. Èdè kan wà níbẹ̀ yẹn tó lágbára. Kì í ṣe àkórí ẹ̀kọ́ alẹ́ There is a ènìyàn. Kò sọ́jọ́ tí mò ń language ka there. tí òyìn mí mi. Mo ti fi Anytime ṣẹ̀kọ́ rí. I read it, Ó ní kúkú aṣiwèrè. may you not die a foolish man. Má kúkú aṣiwèrè o. Don't die Má kúkú foolish aṣiwèrè man. o. Don't die a foolish man. Farabalẹ̀ gbẹ́kọ̀ alẹ́ yìí. Calm down for the sermon. Tí ò bá jẹ́ kí Jésù yanjú ọ̀rọ̀ ikú nínú ayé rẹ̀ wá If kúkú you don't aṣiwèrè allow o. Jesus to settle Gbogbo the wa ló issue jẹ of gbèsè. death, Gbogbo wa ló jẹ gbèsè ìwọ. you will die a foolish O lè man. dá sán. You may be saying we all own debt, but you Ọba can't fa pay. aṣọ rẹ̀ ya. King rented his own Gbogbo garment, olórí ogun fa aṣọ ya. even the captain. Gbogbo òlú ké. All the people of the city, they wept Torí ẹni ńlá kan ló lọ. because one great man, Ẹni tí Dáfídì Person. pè lẹ́ni ńlá yìí. the person David called a great Olórí warrior, ogun. Olórí ogun ọ̀tá Dáfídì ni. is a captain of his enemy. Òun ló lórí ogun Sọ́ọ̀. He is the captain of Òun ló lé Saul. Dáfídì kiri. He was pursuing David here and there, Ṣùgbọ́n Dáfídì jẹ́ ní àlàáfíà. but David was a man of peace. Olúwa ṣe ọ́ lẹ́ni May God àlàáfíà. make you a man of peace. Bí kú ṣe lóró tó ni mo ṣe kabẹ̀ yìí. Bó ṣe lóró tó. See how poisonous Sọ́ọ̀lù death ọ̀ngàn tó is. ń lé Dáfídì káàkiri. Even Saul that was Ikú ló pursuing pa. David, he was eventually caught by death. So ikú kó ẹ̀rù bá gbogbo èèyàn lábẹ́ ọ̀run. Death brought about fear upon men Ikú dẹ̀ under mú heaven, ọ̀fọ̀ bá gbogbo èèyàn and lábẹ́ it ọ̀run. brought about money upon men under heaven. Ṣé láyé máa ń pòun lérí ẹkún? People usually Kí Jésù We- ẹgbẹ́dẹ̀ mi o, kí Jésù tó dé before Jesus láti said bọ́ aṣọ ọ̀fọ̀ kúrò to lọ́rùn wa remove the garment of kó tó sọ money from us, ẹkún wa dẹ̀rín, before he turned kó our tó weeping sọ to laughing, ọ̀fọ̀ wa di jó. before he turned our mourning to Jésù dancing. ló wá gbà wá Jesus deliver kí a us, má bàa kúkú that we aṣiwèrè. may not die foolishly. Lórúkọ Jésù ò ní kúkú aṣiwèrè. May you not die a foolish man. Wòlíì sọ̀rọ̀ A prophet said, kí la ṣe máa yanjú ọ̀rọ̀ ikú? how are we going to settle this Kí issue la of ṣe máa sọ death? ẹkún wa dẹ̀rín? How will our weeping be turned to laughing? Kí la ṣe máa sọ ohun tó ń kórora bá wa? Kí la ṣe máa sọ dayọ̀? This thing that is bringing about pain, Nínú how will it be wòlíì turned into joy? Hosea yẹ nǹkan wòlíì Prophet méjì. Hosea, Orí ìkẹtàlá chapter 13, ẹsẹ̀ ìkẹrìnlá. verse 14. Wòlíì Hosea Hosea 13, orí 14. ìkẹtàlá Chapter 13, ẹsẹ̀ ìkẹrìnlá. verse 14. Bíbélì Yóò là. rà wọ́n padà lọ́wọ́ agbára ìsà òkú. I will ransom them from the power of the grave. Ọlọ́run ló sọ̀rọ̀ pé èmi Ọlọ́run That I, God, máa ṣiṣẹ́ ìràpadà. I will do the work of Màá redemption. sanwó ikú. I will pay the Màá price san of death. gbèsè I ikú. will pay the price of Màá death. kó ènìyàn jáde lọ́wọ́ agbára ikú. I will bring out Èdè méjì. men out Agbára of the ikú. power of death. Agbára ìsà òkú. The power of death and the power of grave. Màá san gbèsè ikú. I will pay the Màá price san of death. gbèsè ọ̀run I àpáàdì. will pay the price of hell Màá as well. san gbèsè ọ̀run I àpáàdì. will pay the price Màá of gbà death. ènìyàn lọ́wọ́ agbára tí ikú gbé I lọ́wọ́. will deliver Màá tún men gbà out of ènìyàn the lọ́wọ́ power ọ̀run of death. àpáàdì. And I will deliver men Bíbélì out lè of kà. hell. Èmi ó rà wọ́n padà lọ́wọ́ agbára ìsà òkú. Yes. I will redeem them from death. Ìgbà tó bá parí ìyẹn, yes. After Èmi settling ó rà wọ́n that, padà lọ́wọ́ ikú. Tẹ́ ẹ tó gbọ́, agbára ikú ọ̀tọ̀,
The Agbára power of ẹ̀ta death òkú. Ikú and the gangan. power of grave. Ikú Even death àjàkálẹ̀ itself. àrùn rẹ̀ Ìgbà dà. tó bá sọ, máa fọkú di yẹpẹrẹ. Ó tó ń bẹ̀. Isaiah 25. Isaiah 25. Ìgbà máa lè parí ẹ̀kọ́ yìí. Isaiah 25. Ìwé Isaiah. Ẹsẹ̀ ìkẹjọ. Ẹsẹ̀ ìkẹsàn-án. Òun ó gbé ikú mì láéláé. Ìgbà tí mo bá ṣiṣẹ́ ìràpadà yìí. After finishing the work of redemption, Ẹnìkan ń bọ̀. somebody is coming. Nígbà tó bá dé. When he comes, Òun ló máa gbé ikú mì láéláé. swallow death Olúwa forever. Jèhófà yóò nu omijé nù kúrò ní ojú gbogbo Bẹ́ẹ̀ ti gbọ́. ènìyàn. Nígbà tó bá ti gbé ikú mì After láéláé. swallowing death Mi forever, ò ní jẹ́ kẹ́ ṣọ̀fọ̀ and I will mọ́. not allow Màá any nu money. omi jẹ́nu lójú Then gbogbo ènìyàn. I wipe up all Yóò sì mú tears ẹ̀gàn from all ènìyàn rẹ̀ men. kúrò ní gbogbo ayé. Eo, Yóò sì mú ẹ̀gàn ènìyàn rẹ̀ kúrò ní ohun gbogbo tó ayé. kó ẹ̀gàn bá wa yìí. What brought Tó about sọ wá ní reproach yẹpẹrẹ yìí. that render Màá us mú ẹ̀gàn ènìyàn kúrò ní gbogbo àgbáyé. I remove Nítorí reproach Olúwa ti of wí. men. Olúwa ló wí bẹ́ẹ̀. God said A ó it. sì sọ ní ọjọ́ náà pé, wò ó, Ọlọ́run wa lé èyí, àwa ti dúró dè é, òun ó sì gbà wá là. Olúwa lé èyí, àwa ti dúró dè é, àwa ó máa yọ̀, inú wa ó sì máa dùn nínú ìgbàlà rẹ̀. A ó máa yọ̀. We will rejoice Inú wa yóò máa dùn and nínú will be kíni glad o. in his Ìgbàlà salvation. rẹ̀. Ó ń sọ ti ìgbà tí Jésù máa dé. Talking about when Jesus will come. Iṣẹ́ tí Jésù wá ṣe láyé. That is the purpose of Jesus coming to this Kó world. nu ẹ̀gàn kúrò lára To wa. wipe away reproaches, Kó gbé ikú mì. swallow death, Kó nu omi jẹ́nu kúrò lójú. wipe away tears. Ìpele our faces. méjì ni. 2 stages. Ìpele kan ti di ọjọ́ iwájú. The last stage, Ìpele kan ti is ṣẹ finished. lọ́wọ́lọ́wọ́ báyìí. One is coming to pass Ìpele now. yẹn yóò ṣẹ mọ́ ọ lára lálẹ́ yìí. That one will fulfill in your life, even this Tí yẹn evening. bá ti ṣẹ. Once that one comes to Ó dé fulfillment, tọjọ́ iwájú. you will get to that one, to Ó the dé next, tọjọ́ iwájú. you will get to the next Amen. stage. Mo lóò ó dé tọjọ́ iwájú. Yeah. Get to the next stage. Ìsọtẹ́lẹ̀ yẹn ní ìmúṣẹ ní ìpele méjì. The prophecy came to pass in 2 stages. Ṣùgbọ́n ọjọ́ kan ṣoṣo ni Jésù yanjú rẹ̀. But Jesus settled Ibẹ̀ ni it mo ń lọ lálẹ́ yìí. once. Tí a bá ti lè yanjú ẹ̀. Once it's Ṣé settled, ìpinnu Ọlọ́run tó rán Jésù wáyé and the plan of God for which Jesus came to this world tó ṣẹ nínú ayé rẹ̀. came to pass in your life, Ó débi ìkẹyìn níbi ìsinmi then ayérayé. you get to eternal Amen. rest. Kókó tó tẹ̀lé ní kúkúrú. Kristi, ẹkún Kristi ló fi òpin sí ẹkún àti ìrora ọmọ ènìyàn. Christ, tear and suffering. Tears and suffering, the end of yours. Ẹkún Jésù Christ, àti tear ìrora Jésù. and his suffering Òun ni òpin ẹkún àti ìrora rẹ. put an end to your own suffering. Mo tuntun wí. I repeat, Ẹkún Jésù, Christ, tear ọ̀fọ̀ Jésù, and his suffering. ìrora Jésù. His suffering is Òun ni money, òpin ẹkún rẹ. the end of yours. Ẹni mo ṣe ń kà yẹn pé màá sọ èèyàn di aláyọ̀. I will Màá make nu omi man jẹ́nu ní to ojú be wọn. joyful. I will wipe away their Inú tears. ayọ̀ lọ́lọ́run pé ọ sí. God call us into joy. Gbogbo èèyàn yóò sì bá ọ yọ̀. All men will celebrate with Mo ní you. gbogbo èèyàn yóò bá ọ yọ̀ All lórúkọ men Jésù. will celebrate with you. Ẹ jẹ́ kí n lo èdè kékeré yìí. Let me Ó lè use yé this wa, simple ẹ má language làágùn jù. for better understanding. Inú Hébérù In Hebrew, orí ìkarùn-ún chapter 5, ẹsẹ̀ ìkeje. verse 7. Hebrew 5:7. Ẹni nígbà ọjọ́ rẹ̀ nínú ara, tí ó fẹkún ara àti omijé gbàdúrà, tí ó sì bẹ̀bẹ̀ lọ́dọ̀ ẹni tí ó lè gbà á sílẹ̀ lọ́wọ́ ikú. Mo ń gbòyìnbó mi ò gbọ́ mọ́. A sì gbóhùn rẹ̀ nítorí ẹ̀mí ọ̀wọ̀ rẹ̀. Who, in the days of his flesh, Nígbà tí Jésù wà nínú ara, when he had offered up prayers and supplications, ó fi ẹkún máa kà. with vehement cries and tears to him Ó fi ẹkún àti ohùn rárá. who was able to save him tó. from death. Mo fẹ́ mú lónìí. Ṣé ẹ rí ẹkún tí Jésù fún níbẹ̀ yẹn? The Christ weeping here. Ó fún ẹkún yẹn lórí igi àgbélébù. He wept on the cross. Ẹkún yẹn ló gbé wọnú ìrora. With that wept into suffering. Ẹkún yẹn ló parí ẹkún rẹ. And that weeping put an end to your own weeping. Ìrora tó wọ̀
ló fi òpin sí ìrora rẹ. A suffering put an end to your own Òun ló mú suffering. àwọn ẹsẹ̀ Bíbélì tí mo kà yẹn tó jẹ́ kó ní ìmúṣẹ. That is where that Bible verse come to pass. Ètò yẹn náà yóò ṣẹ mọ́ ọ And lára. that plan will come to pass in your life as well. Gbogbo tó ń pa ọ́ lẹ́kún lónìí yóò padà All wá those di things ayọ̀. that bring about weeping in your life Gbogbo will tó come to kúrò lábá God. ọ lónìí yóò padà di All ayọ̀. those things Amen. that brought about agony will bring about comfort. Ẹkún as yẹn well. ló fún títí ó fi gbé ẹ̀mí mì. He wept till he died. Tó bẹ́ẹ̀ tó fi ń ké lórí igi To the àgbélébùú. extent that he was Bí crying on the Ọlọ́run cross, mi. that my God, Ọlọ́run mi. my God, Èé ṣe. why Tí o fi kọ̀ mí hast sílẹ̀. thou forsaken Torí me? ẹlẹ́ṣẹ̀ la fi ìṣẹ́ fún. Because the sinner Ẹlẹ́ṣẹ̀ is meant for la fi suffering. ìnira àti ikú òjijì fún. Suffering, sudden death, and affliction. Because the Jésù sinner. bẹ̀ wá dípò wa gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. And Jesus take our place. A fi As a Jésù sinner. ṣe ẹ̀ṣẹ̀ fún wa. He was made sin for us. Èèyàn búburú la máa ń darí sọ́run àpáàdì. The head of wicked people are directed into hell. Adarí Jésù sí ọ̀run àpáàdì. Jesus was directed to hell. Ó wọnú ìnira He entered into affliction kó bàa lè bọ́ lọ́wọ́ ìnira. for you to be free from Ó affliction. sọkún kó má bàa He sọkún. wept for you not to weep. Yóò fi òkú sí ẹkún ayé He rẹ̀. will put an end to your weeping. Gbogbo ibi tí ẹkún ńlá bá ti bá Ọlọ́run lọ yóò Wherever sọ di ayọ̀ fún you Ọlọ́run. are called to weep, Ó wọnú God returns ìnira. to joy. He entered into. Ó darapọ̀ mọ́ ìnira rẹ̀. He identified with your own Ìnira affliction. tirẹ̀ yóò dópin ní Your alẹ́ yìí. affliction will come to an end this evening. Ẹkún rẹ̀ yóò dópin ní alẹ́ Your yìí. weeping will come to an end this Ìwọ náà evening. díjú ẹ̀ níṣẹ́jú Close méjì. your eyes in Ó a minute. sọkún láti fi òpin sí You ẹkún. wept for me not to weep. Díjú ẹ̀ kó wí bẹ́ẹ̀ pé ìwọ Jésù sọkún You wept to láti put an fi òpin end sí ẹkún mi. to put an end to my own weeping. Tó ń pa mí lẹ́kún lónìí. That thing that is Lórúkọ causing me to Jésù. weep, Dandan ni kó já sáyọ̀. it must return into joy. Jésù ìwọ ló Olúwa. Jesus, you are the Lord. Ìwọ ló sọkún You wept kí n má bàa sọkún. for me not to weep. Kí n má bàa For sọkún. me not to weep. Kí n má bàa sọkún. For me not to weep. Gbogbo ohun tó ń pa mí lẹ́kún lónìí. All that is causing my Ayọ̀ ló weeping máa já sí lórúkọ will Jésù. result into joy. Ara ni ọ́. You have Kí been ara má afflicted. bàa ni mí. You, Jesus, you have been afflicted Lórúkọ for me not to be Jésù. afflicted. Mi ò ní irú ìrora yìí Therefore, mọ́. I will bear not this agony Ikú rẹ̀ fi again. òpin sí ìrora yìí. Your death put an end to my agony. Kí ìrora yìí máa dópin lórúkọ This Jésù. agony to come to an end Kí ìrora yìí máa now. dópin lórúkọ Let this Jésù. agony come to an end in the Ó name ti of Jesus. jìyà kí n You má bàa suffer jìyà. for me not to suffer. Lórúkọ Jésù ìyà yìí kó dópin. End of my suffering in Èyà the yìí name kó of dópin. Jesus. End of my suffering in the Èyà name yìí of kó Jesus. dópin. End of my suffering in Ó the name jìyà of Jesus. nítorí ẹ̀ṣẹ̀. You suffered for my Èmi náà sin. yọ̀ǹda ẹ̀ṣẹ̀ mi ní ọ lọ́wọ́. I surrender my sin unto Nítorí you. náà ìnira àti ìyà yìí kó dópin Therefore, lórúkọ Jésù. this affliction to come to an Ìyà yìí end. gbọ́dọ̀ dópin bàbá. This end must come to Ẹkún yìí an máa end. dópin, ó gbọ́dọ̀ dópin. This weeping must come to an end. Ó ti sọkún mi ò ní You sọkún. wept for me not to weep. Ẹkún ò ní bá mi mọ́. No more weeping. Ẹkún ò ní bá mi mọ́. No more weeping. Ìnira yìí gbọ́dọ̀ dópin lórúkọ Enough of Jésù this Olúwa wa. affliction. Ní orúkọ Jésù. Olúwa wa ní agbára àdúrà. In Jesus' name. Nínú ìwé Psalm 88, Orin Dáfídì orí kejìdínláàádọ́rùn-ún ẹ gbé láti ẹsẹ̀ kẹta. from verse Ẹ 3. jẹ́ kí n kà díẹ̀ mbẹ́. Psalm Òpin 88. ìyà rẹ nìyẹn. The end of your suffering. Pé Jésù mo dì mọ́ ọ lálẹ́ And yìí. Jesus, I cleave unto you. Ìyà mi náà dópin. End of my suffering. Máa kà á. Èdè mo Nítorí fẹ́ tí lò. ọkàn mi kún fún ìpọ́njú. Yes. For my soul is full of troubles. Ẹ̀mí mi sì súnmọ́ ìsà òkú. And my life draws near to the grave. A kà mí pẹ̀lú kún àwọn tó sọ̀kalẹ̀ lọ sí ihò. Kì í ṣara wa o. It's none Ó ti darapọ̀ among mọ́ us. wa. You identify with us. Kí n má bàa lọ sọ́run àpáàdì. For me not to Ó go to darapọ̀ hell. mọ́ mi nínú ìyà. You identify with me in suffering. Ìjú ẹ̀, ó darapọ̀ mọ́ mi nínú ìyà. You identify with Ó me in ìṣolùyà. suffering. Èmi nìyà ń jẹ́. I'm the one Ó suffering. darapọ̀ mọ́ mi nínú ìyà. But you identify with me in Lórúkọ my Jésù suffering. mo dì mọ́ ọ. I plead your Nítorí name. ẹ̀jẹ̀ rẹ kéyà yóò dópin. Because of your name, let an end Lórúkọ come to this. Jésù kéyà yóò dópin. Let an end come Ó to this darapọ̀ mọ́ mi suffering. nínú ìyà. You identify with Ó ìṣolùyà. Èmi You are ló not a lùyà. sufferer. Ṣùgbọ́n ìyà yìí I'm gbọ́dọ̀ not- dópin. But this suffering must come to Lórúkọ an end. Jésù fi òpin sí ìyà yìí Put lálẹ́ an yìí. end to this suffering in the name of Jesus. Ara ni ọ́. You have been afflicted. Kí ara bá bàá ni mí. For me not to be Lálẹ́ afflicted. ìnira yìí kó dópin.
dópin. Put Mo ń an pa end láṣẹ to my gbogbo ibi tí affliction. ìnira bá wà lálẹ́ yìí kí ìtura ó wọ̀ I bẹ̀. commanded anywhere there is Ìyà yìí gbọ́dọ̀ affliction, dópin lálẹ́ discipline, yìí. let there be comfort. Ẹkún yìí gbọ́dọ̀ dópin o. An end to this Ẹkún weeping. yìí á dayọ̀. This weeping must come Ìrora to yìí á joy. dẹ̀rín. This affliction Ìnira must yìí á come to jẹ́ laughing. láyọ̀. This affliction must Torí o come ti to já joy. wọnú rẹ̀ lọ. Because you step in. Mo pè ọ́ sínú ìyà yìí. I invited you Mo to pè this ọ́ trouble. sínú ìnira I yìí. invited you to this Mo pè ọ́ affliction. sínú wàhálà I invited yìí. you to this trouble. Mo pè ọ́ sínú wàhálà yìí ó I Jésù invited you to this olùgbàlà. trouble. Ẹkún yìí gbọ́dọ̀ dópin lọ́wọ́lọ́wọ́ This lórúkọ Jésù Olúwa Must wa. end even now. Ní orúkọ Jésù Kristi. Olúwa wa ni mo gba àdúrà. In Jesus' name, our Lord, we pray. Gbogbo ìnira àrùn àpáàdì ni Jésù lọ tọ́wọ́ níbẹ̀ ni. All affliction in hell. Bíbélì Jesus went ní there ó to tọ́ taste ikú death. wò fún wa. Bible Hébérù said he tasted death orí for all. ìkejì ẹsẹ̀ ìkẹsàn. Hebrews chapter 2 verse 9. Hébérù orí ìkejì Hebrews chapter 2 ẹsẹ̀ verse ìkẹsàn. 9. Mi ò ní ká gbogbo bẹ̀ yẹn. Èdè kan ni mo fẹ́ lò bẹ̀ yẹn. Just a language. Hébérù orí ìkejì Hebrews chapter 2 ẹsẹ̀ verse ìkẹsàn. 9. Yes. But we are Àwa able rí to ẹni- see Jesus, Àwárí ẹni tí a dára lẹ̀ díẹ̀ ju àwọn áńgẹ́lì lọ. who was ranked lower than the angels And for a Jesus- little while, Ẹni tí a fi ògo àti ọládélé adé nítorí ìjìyà ikú. crowned with glory and honor because of his having suffered death, Kí ó lè tọ́ ikú wò fún olúkúlùkù ènìyàn nítorí oore ọ̀fẹ́ Ọlọ́run. in order that by the grace, unmerited favor of God to us sinners, we might experience death for Ó tọ́ every ikú wò. individual person. Yes. Ó tọ́ ikú wò. You tasted death. Ó tọ́ ikú wò torí You tèmi. tasted death for my Ó sake. wọnú ikú kí n má bàa kú. You enter into death for me not to die. Wíbẹ̀ ó wọnú ikú kí n má You bàa kú. enter into death Ó for me kú not to kí n bàa die. lè yè. You die for me to Ó kú live. kí n bàa lè You yè. died for me to Ó tọ́ live. ikú wò. You tasted Ó wọnú death. ìrora. You enter into Ó affliction. wọnú ìnira. You enter into affliction. Ní orúkọ Jésù gbogbo ìrora ìnira yìí kó lọ All lálẹ́ yìí agony lórúkọ and Jésù. affliction to come to an Gbogbo end. ìrora in the yìí name of lórúkọ Jesus. Jésù kó máa All this dópin. affliction to Gbogbo come to ìnira an yìí end. mo pàṣẹ kó dópin All lálẹ́ yìí. agony, I commanded you to come Wọnú to an ìnira mi end. lọ lónìí. Enter into my Wọnú ìrora agony. mi lọ lónìí. Enter into my Wọnú affliction and wàhálà mi agony. lọ lónìí Enter Olúwa. into my trouble. In the name of Ní Jesus. orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi. Olúwa wa ni agbàdúrà. In Jesus' name, our Òun ló Lord ṣe we ṣe pray. ìfilọ̀ That was why bí ẹnikẹ́ni tó bá gbọ́ ọ̀rọ̀ mi. a pronouncement Tó that bá gbà anyone mí who gbọ́. hear my word and believe me, Màá fún ní ìyè o. I will give him life. Kò ní wá sínú ikú mọ́. He will not come to death. Kò ní wá sínú He will ìdájọ́ not mọ́. come to judgment. Ìtumọ̀ ẹni pé kò ní lọ sọ́run The àpáàdì. meaning is he will not go to Lọ́kàn hell. Ọlọ́run. In the mind of God, Jésù lẹ́ni ìkẹyìn tó gbọ́dọ̀ lọ sọ́run àpáàdì. Jesus is the last person to go to hell. Gbogbo ẹni bá ti lè pe Jésù sínú wàhálà wọn. Anyone that invited Jesus into Tó their pe sínú trouble, ikú tó ń dẹ̀rù bà you ọ́. invited him into that death that is Á terrifying gbà ọ́ you. lọ́wọ́ ikú. He will deliver you Á from gbà ọ́ death. lọ́wọ́ He agbára will ikú. deliver you from the Amen. power Á of gbà ọ́ death. lọ́wọ́ ọ̀run àpáàdì. He will deliver you from hell. Mo tí ò ní jẹ́ kúkú dì mọ́. Ibẹ̀ ni mo fẹ́ gbẹ́kọ̀ọ́ The lé. thing that will prevent death from cleaving to you. Torí ọ̀rọ̀ Ọlọ́run rán sí Jésù olùgbàlà. God sent wells to Jesus. Ó ní kó yè. He said he should Ó live. rán ọ̀rọ̀ He rẹ̀. sent his Ó mọ̀ word dáradára. to Ọ̀rọ̀ heal yẹn him. ló dì má yà rẹ̀. And that word cleaved to Ó his ń kà heart. lánàá. Mo ní kò I sí read ní it ọ̀run. yesterday. Ó ń bẹ létí It's ọ̀dọ̀. not in the heaven. It's by your side. Tí ọ̀rọ̀ yẹn bá ti wọnú ọkàn. Once the word enter into your heart, Ìyè ló wọlé. life enter. Tí mo ló wọlé. Tí mo ló wọlé. Life enter. Tí mo ló wọlé. Life enter. Ọ̀rọ̀ òtítọ́ ni. It's a faithful word. Láì tí kọ́ ṣe ni ọ̀rọ̀ wà. In the beginning was the Ọ̀rọ̀ wà word. pẹ̀lú The Ọlọ́run. word was with Ọlọ́run God. sì ni. And God was the word. Nínú rẹ̀ ní. In him Wow. is life. Ẹnikẹ́ni tó bá gbọ́ ọ̀rọ̀ mi. Whoever hears my word, Tó gbọ́ ẹ̀kọ́ bí mo ṣe gbà ní làyí. hear how I Tó say bá gbà mí gbọ́ pé and ọwọ́ mi believe ká me láti kó òun yọ. that I can handle his Ó case. ní ìyè tí kò ní pẹ̀lú. He has eternal life. Kò ní tọ́ ikú wò. He will not taste death. Ìyè yẹn ló wọnú ayé rẹ̀ lálẹ́ bó bá The ti ṣe life Jésù wọlé. is entering into your Pé world, Jésù into your mi ò life lè as ra you àmì accept àmì mi ò lè Jesus. gbára That mi. Jesus, I cannot deliver Mi ò lè ra myself. mi padà. I can't save myself. Ọ̀rọ̀ yẹn ló máa ń fi tí wàá padà nínú. It is that word that will change Òun us ló máa and ń tú transform wa bí. us. He will battle. Jacob ni ó fi ọ̀rọ̀ òtítọ́ bí wa. He gave back to us with the word of his truth, Kí a lè jẹ́ àkọ́so ẹ̀dá rẹ̀. that we may be the first fruit of his Torí nature. ọ̀rọ̀ yẹn ló sọ Jésù di àkọ́bí láti Because wò kú that wa. word turned Jesus to the firstborn from the Òun dead. ló wọnú ọkàn rẹ̀. He entered into his mind. Nígbà tó wọnú ọkàn When rẹ̀. he entered,
Ó ké pe Ọlọ́run He nínú cried ìnira. unto the Lord in his Ọlọ́run náà agony. dá sí ọ̀rọ̀ And rẹ̀. God stepped into his Gbogbo ẹ̀yin case. tẹ́ ń ké lálẹ́ yìí Ọlọ́run á dá sọ̀rọ̀ All ayé. those who are crying unto God, God will step into your case. Gbogbo ẹ̀yin tí ara ní All those who have been ní ọ̀nà afflicted kan àbó mìíràn. in one way or the Tí other, ẹ kó ń pa tí ẹ ń sọkún you tẹ́ ẹ ní felt ìrora. weeping, you are Tẹ́ ẹ weeping, ní you are feeling Jésù agony, gbà mí. and you call upon Jesus. Kó mi yọ. Deliver Má jẹ́ ń me. parun. I mustn't be ruined. Wọnú ọ̀rọ̀ ayé mi. Enter, step into Fún my aṣọ case. ọ̀fọ̀ yìí. Remove this Mú ìrora of yìí money. kúrò. Take away this Sọ mí agony. di alààyè. Make me live. Tí o lè wí bẹ́ẹ̀. Can you say that? Sọ mí di alààyè. Make me alive. Bí ẹsẹ̀ bọ́nú ọ̀rọ̀ yìí. Step into my Gbà mí case. lọ́wọ́ ìnira yìí. Deliver me from this Gbà mí lọ́wọ́ agony. ìrora yìí. Deliver me from this Yọ mí affliction. nínú ìkòtò yìí. Deliver me from this Yọ mí pain. nínú ẹ̀wọ̀n yìí. Deliver me from this Yọ mí nínú prison. wàhálà yìí. Deliver me from this Mi ò lè trouble. dára mi gbà I bàbá. can deliver myself. Ọwọ́ mi ò ká o. I can't handle Ọwọ́ it. mi ò ká o. I cannot handle Ọwọ́ it. mi ò ká o. I cannot handle Ìwọ it. nìkan ló lè gbà mí. You are the only one. Ìwọ nìkan ló lè kó mi yọ. You are the only one who can deliver me. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name, our Lord, we pray. Nítorí náà, ẹ̀mí ìyè inú Jésù kó wọnú ayé yìí. Let the life in Christ enter Ẹ̀mí into ìyè God. Jésù kó wọnú ayé The yìí. life in Christ will penetrate now. Ògo ni fún orúkọ Ọlọ́run. Hallelujah. Glory be to His Ní name. orúkọ Jésù Kristi, Olúwa wa ni a gbàdúrà. In Jesus' name, our Lord, we pray. Jẹ́ ẹ rí aṣọ ẹ̀gàn, The garment Aṣọ of ọ̀fọ̀. reproach, the garment of aṣọ sin, ìbàjẹ́, the garment of tí èkú corruption, fi ń dáni lóró. how Satan has been A fi tormenting men. òjíṣẹ́ Ọlọ́run kan wé Jésù nínú Sakaraya orí A kẹta. man of God was compared with Aṣọ Christ in ìbàjẹ́ yẹn Zechariah ló wà chapter lára 3. rẹ̀. There is a Ìṣúwájú fitting ó ti garment báyìí upon pé him. òkú Satan ìyà was ló standing by his ọ̀run right hand àpáàdì ló máa lọ. that we are going to hell. Mi ò ní jẹ́ kó o ṣe rere I láyé. will never allow Mo you dẹ̀ to máa do bà good, tiẹ̀ jẹ́ and lórí I ilẹ̀. make sure I ruin you. Àpẹẹrẹ gbogbo ènìyàn lórí ilẹ̀ nìyẹn. That is a typical example of Tó bá all ti men gbé upon the báyìí á land. jábọ́. Tó bá You ti are gbé báyìí á trying jábọ́. to no avail. Àwọn ọ̀run wá ránṣẹ́ látòkè wá. Then heaven sends Ẹ bọ́ message. aṣọ èérí yẹn kúrò ní Remove ara that rẹ̀. filthy garment from me. Aṣọ ọ̀fọ̀ ara rẹ̀. Aṣọ ọ̀run àpáàdì ara rẹ̀. Olúwa that yóò garment bọ́ of kúrò ní failure, alẹ́. God will remove it. Torí o ti pe Jésù wọlé. Because we call him Ẹsẹ̀kẹsẹ̀ àwọn ọ̀run á sọ̀kalẹ̀ ṣètò ayé rẹ̀. immediately heavens will descend to Àmì the plan, ìdánimọ̀ tó to wà the lára rẹ̀. program of your life. Àmì ìparun tó wà lára The rẹ̀. sign of destruction Ẹ̀jẹ̀ upon Jésù you. á mú kúrò Blood of pátápátá. Jesus will remove them. Àmì yẹn ni ọ̀tá fi ń dààmú rẹ̀ lóru. It is that sign Àmì that yẹn ló fi ń oppressing lálàkàlà. you in the night. Àmì yẹn ni o That's fi ń why you wọnú have ibi battle. lọ. Ó That's wà why you lára have gbogbo to- ènìyàn. It's upon all men. Bó o ṣe ń pe Jésù wọnú ọkàn As we rẹ̀. invited Jesus into your Ohun tó heart, ṣẹlẹ̀ sí Jésù gan what nìyẹn. happened? That is what happened Lẹ́sẹ̀kẹsẹ̀ to Jesus. Ọlọ́run dá sí ọ̀rọ̀ rẹ̀. Immediately Jesus stepped in. Bíbélì ní ayọ̀dé ọjọ́ ayọ̀ mi dé. This Ó Bible wọ̀ mí said, ní "The day of agbádá. joy Ó came. wọ̀ mí ní aṣọ He òdodo. put upon me the garment of righteousness. Gbogbo aṣọ ìbàjẹ́ ara rẹ̀ Olúwa yóò kà Every kúrò ní filthy alẹ́. garment upon you will be removed. Aṣọ ìdánimọ̀ ọ̀tá Olúwa yóò kà kúrò ní The alẹ́. identification garment of enemy will be removed. Pé Olúwa. From you. That God, Làákà yẹn. Pé Olúwa. Lord, Ìwọ ni Olúwa mi. you are my Lord. Ìwọ ni olùgbàlà mi. You are my Savior. Ọwọ́ rẹ̀ nìkan ló máa gbé mi láyé jà. You are the only one Wàá who mú mi can dọ́dọ̀ lead rẹ me through síbi. this world. You take me Jésù to your place olùpilẹ̀ṣẹ̀ ìyè. to rest. Àkọ́bí láti náà wo òkú wa. The beginning of Ìwọ ló tó mi gbà. the firstborn Lórí ẹsẹ̀ among rẹ̀. the dead. Ìwọ You are ló the one tó who mi can gbà. save me. You are the Ìwọ one ló that tó can mi deliver gbà. me. You can deliver Ìwọ ló me. sanwó ikú. You pay Ó the san price of gbèsè death. ẹ̀ṣẹ̀. You pay the Ó price san of death. gbèsè ọ̀run You àpáàdì. pay the price Tí of ò lè death. rárá mi padà. Mi ò lè dára mi gbà. I can deliver Ìwọ ló myself. san gbogbo gbèsè You yìí. pay all the Nítorí náà debt. ẹ̀mí mi dọwọ́ rẹ̀ lálẹ́ yìí. Therefore I commit Ẹ̀mí my mi life dọwọ́ to rẹ̀ the lálẹ́ hand. yìí. My life is Ayé in mi your dọwọ́ hand. rẹ̀ lálẹ́ My life yìí. is in Ìwọ your ló hand. san gbogbo gbèsè You wọ̀nyí. paid everything. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' Ẹ ní name. gbèsè sọmọ. You have no debt to pay. Ẹ̀jẹ̀ Jésù kò wẹ̀ yín The mọ́. blood of Jesus wash you clean. Lónìí ẹ di òdodo Ọlọ́run. You became the righteousness of Àmì God. ìdánimọ̀ ọ̀tá lórí ayé yín ẹ̀jẹ̀ The Jésù kò identification parẹ́. sign of evil upon you. Ẹ̀jẹ̀ Let the Jésù blood kò of Jesus parẹ́. clear them all. Ntọ́ta fi ń dá yín lóró. That Àmì bẹ́ẹ̀ the ká thing kúkú ní Satan ara is using to yín. torment you. Let that sign be Àwọ̀ yẹn removed. lágbádá òdodo. The garment of righteousness Àwọ̀ is yẹn upon you. lágbádá ìgbàlódé. The garment of salvation is upon you. Ọ̀fọ̀ ò ní wọnú ilé yín mọ́. No more money. Aṣọ ọ̀fọ̀ yẹn á bọ́ kúrò That lára garment yín. of money is removed. Aṣọ ẹkún á bọ́ kúrò lára That garment yín. of weeping is Ìrora ara removed. yìí kó máa já sáyọ̀. Agony is turned to joy. Ẹkún ẹ̀kọ́ dẹ̀rín. Your weeping to laugh. Ní orúkọ Jésù mo gbàdúrà. In Jesus' name, our Lord, we pray. Nítorí náà láti alẹ́ yìí. Therefore, henceforth,
àmúdọ̀tun rẹ̀ dé. Amen. Your new beginning. Mo ní kí mo ló dé. I mean, your new Ó beginning. tanná. You will shine. Ó rúwé. You will pour. Ó tanná. You will shine. Ó rúwé. You will burden. Àpẹẹrẹ bí Jésù ṣe tanná. Example Gbogbo ẹni of bá how ti wá dì Jesus máa shine. máa tanná. All those who Àpẹẹrẹ kan cleave péré. unto him will shine as Nígbà tí well. àríyànjiyàn dé. When there was controversy Láàárín àwọn ọmọ Léfì between the Levites, pé Àárọ̀nì nìkan ló lórí àlùfáà. Aaron alone, the high Ọlọ́run ló dà priest, ẹ kó igi gbígbẹ wá. God said, bring those dry Ẹ kó igi oil, darandaran síwájú mi. all your rods. Mo the máa mú staff. kan bẹ̀. I will pick just one. Eléyìí tún bá ti yàn. Anyone I choose, A máa tanná ṣá. we bow. Tí mo bá ti lè gbọ́wọ́lé. Once I lay my hand upon it, A tanná ṣá. it will be shining. Ìdí tó fi máa tanná ni mo fẹ́ mú And jáde the lálẹ́ yìí. reason, Nínú Númẹ́rì number, orí ìkẹtàdínlógún number 23, 17. Orí number 17, ẹsẹ̀ ìkeje, verse 7, ìkẹjọ, ìkẹsàn-án. verse 7 to 9. Mósè sì fi ọ̀pá wọn nì lélẹ̀ níwájú Olúwa nínú àgọ́ ẹ̀rí. Bẹ́ẹ̀ ni. Ó sì ṣe ní ijọ́ kejì tí Mósè wọ inú àgọ́ ẹ̀rí lọ. Sì kíyèsí ọ̀pá Árónì fún ilé Léfì rúdi ó sì tú. Ó tú, Ó sì tanná. ó tanná. Ó sì so èso àgbóǹdì. Láti ọjọ́ yẹn ni Árónì di olórí Since àlùfáà. then, Aaron became the high priest. Okay. Olórí àlùfáà wa ni Jésù olùgbàlà. Our high priest is Jesus Òun náà Christ. jáde ó tanná. He came, Gbogbo ẹni bá ti dì mọ́ lónìí, ó tanná. who cleave unto Amen. him will shine as Gbogbo well. ẹni bá dì mọ́ Jésù olùgbàlà. All those who Ẹni cleave tí unto him, Ọlọ́run gbé kalẹ̀ whom God set pé kó up máa mú ayé ènìyàn tanná. to make man's life to shine. Igi ó ní bí ẹ bá ṣe eléyìí sí igi tútù. If you can do this Kí to là á a ṣe green sí igi tree, gbígbẹ? what will happen Òun to ní a igi dry tútù. tree? Jesus is the Aṣọ ni green igi tree. gbígbẹ. He was Kí made gbogbo dry igi tree. gbígbẹ kó lè máa tanná. That all dry wood to Gbogbo igi shine. gbígbẹ All dry wood tí ẹ ń gbé tí ẹ rúwé. that were tí ayé trying yín to korò. obey. Your life Jésù is better. mo dì mọ́ ọ. Peter. Jésù mo dì mọ́ ọ. Jesus, I cleave unto you. Jésù mo dì mọ́ ọ. I cleave unto you. Mo dì mọ́ orúkọ rẹ̀. I cleave to your name. Mo dì mọ́ ẹ̀jẹ̀ I rẹ̀. cleave to your blood. Mo gbẹ lóòótọ́. Though I'm Ṣùgbọ́n dry, àwọn Ọlọ́run Jésù ni mo but dì you, mọ́. Jesus, I cleave unto Jésù you. nìkan. Jesus alone. Ìwọ ni mo dì mọ́. I cleave unto you. Ìwọ ni mo dì mọ́. I cleave unto Ṣé o you. sọ bẹ́ẹ̀ láti inú ọkàn rẹ̀? Are you saying that? Ṣé o right ṣe from ìjẹ́wọ́ within? bẹ́ẹ̀? Are you confessing Pé mi ò that? lè rárá mi lọ́wọ́. That I can't Mi ò help lè myself? dágbé nǹkan kan. I can't do anything. Jésù mo dì mọ́. Jesus, I cleave Ìwọ ni unto you. Ọlọ́run yàn God has chosen láti tú you ayé èèyàn tò. to reorganize Láti mú my ni life, tanná. to make me shine. Bó bá rí bẹ́ẹ̀ bàbá. If that is Mo the gbọ́dọ̀ case, tanná. I must shine. Mo gbọ́dọ̀ rúwé. I must body. Mo gbọ́dọ̀ yọ. I must Mo gbọ́dọ̀ yọ. I must succeed. Ìyẹlálẹ́ yìí lórúkọ Jésù ẹ máa tanná. Amen. Shine discipline in the name of Lédè Jesus. tanná ẹ ó tanná. You must shine. Lédè tanná ẹ ó tanná. You must shine. Nínú rúwé ẹ rúwé. You must body. Bẹ́ẹ̀ ni kó máa rí. So shall it be. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name, our Lord, we Ṣé pray. fún ọlẹ́sẹ̀ kan kó máa fi jọ́ Let me give you just one verse, Torí àkókò and mi you tẹ̀ lọ. meditate on that. Isaiah 27:6. Isaiah 27, verse 6. Yóò sì mú kí àwọn tó ti Jákọ́bù wá ta gbòǹgbò. Bẹ́ẹ̀ ni, Ísírẹ́lì yóò tanná. ó tanná. Yóò sì rúdi. Gbogbo Yóò ẹ̀ sì fi èso kún ojú gbogbo gbogbo yẹn ni ayé. Jésù ẹni bá ti dì mọ́, ó tanná. That root is Jesus. Anyone that cleaves to you will shine. Amen. Ayé rẹ̀ á léso. Your life will be Amen. fruitful. Bọ́bẹ̀ bí ò ní kú bí mo ṣe wà I yìí. will not die like this. Ọ̀rọ̀ mi á dẹ̀rín. Ọ̀rọ̀ mi á My di case Ọ̀rọ̀ mi á dayọ̀. Ọ̀rọ̀ mi á dayọ̀. Ọ̀rọ̀ mi á dayọ̀. My case Ọ̀rọ̀ mi á is dẹ̀rín. Ọ̀rọ̀ mi á di ẹ̀rí. Màá kọrin ìràpadà. I will sing the song of redemption. Ọ̀rọ̀ mi á di ẹ̀rí. Jẹ́ ń parí síbẹ̀ ká máa lọ ilé ìyókù lọ́jọ́ mi, a ò lè parí ẹ̀kọ́ lọ́jọ́ kan. Lórí ẹsẹ̀ lé lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé o? Olúwa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Lord, we Wọ́n ló thank sọ̀rọ̀ mi you. dayọ̀. You turn Gbogbo my aṣọ case ọ̀pọ̀ lára mi. to joy. You remove the Gbogbo garment aṣọ of ìparun mourning kúrò away. lára mi, Olúwa ó ṣé o. Olúwa mo dúpẹ́ mo gbé ọ̀gá lọ́wọ́. Lord, I thank you for this evening. Ọwọ́ ọ̀tún ló ń gbé ní ọwọ́ ọ̀tún ló ń gbé ní. Ọ̀rọ̀ mi á di ẹ̀rí.
Bàbá ò Mo ṣe gbé o. ọgbà lọ́pọ̀lọpọ̀. Ayérayé ò ṣe o. Mo sanwó Jésù Olúwa wa. In Jesus' Amen. Orí ọ̀fẹ́ Jésù ti Olúwa wa. The grace of our Lord Jesus Bẹ́ẹ̀ ti Christ, Ọlọ́run. the love of Amen. God, Dàpọ̀ Ọlọ́run ẹ̀mí the mọ́. fellowship of the Holy Amen. Spirit, Kó máa bá yín lọ. be with us Amen. now. Amen. Amen. God bless you all. Ọlọ́run á bùkún fún gbogbo wa. Amen.